bẹ nínú afáragi abẹ̀rẹ̀ gbòdó mo ti ẹ̀ ní sáà Àlàmú o kó àdúgbò lò ní òkú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ òkú èèwà mo rí pé ọdún ó sì dára kó ní ìbànújẹ́ ọ̀nà gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ọlọ́rọ̀ ọba ìjọ pa ọ́ lẹ́kún ó mo bẹ ọbẹ̀ níbẹ̀ sùn ó mo bẹ ìrẹsẹ̀ wọn aṣíbẹ̀ lọ ìgbà lé rẹ̀ ilé ni àwọn lé rẹ̀ ilé ni mẹ́bẹ̀ lé lóbìnrin rọ̀bẹ̀ lọ́jà Adéyẹmí o ó sọdẹ́ yé ó ṣe tẹ̀mé o nínú owó nínú ọgbọ́n ìmọ̀ tó yé jẹ́ ìyàbàrà kí n délé àwọn bàbá tó bí ọlọ́mọ nílùú Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ Òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀rẹ̀lẹ̀ ìrẹ́ Ìjẹ̀ṣà oríṣi ìsánálẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ilé lẹ́rọ wá sí múnáròpó Ìjẹ̀ṣà Àbẹ̀ní ọmọ olóbìkà owó tìrì wó ọmọ olóbìkà owó tìrì wọ̀ òbí tó bá fẹ́ ni nílé àwọn bàbá ti rẹ̀ ní ìwọ̀sàpò ẹni èyí tí ó fẹ́ ni àwọ̀ sínú ń gbó bí ó bá lè dé èkú rán ẹ dápẹ́ mọ̀ mo bá ń gbé fún Ìjẹ̀ṣà jẹ ẹ bá ń gbé f'Adéyẹmí Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán gbogbo Ìjẹ̀ṣà kọ́ ní jọ́sọ máa lò ó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọwọ́ àwọn alárògbò inú wọn tó kọ̀wọ̀ sí ní jẹ́bẹ̀ nílé àwọn bàbá sí rẹ̀ ètò kò mú gẹ̀dẹ̀ sí lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀dẹ̀rẹ̀ jẹ́ o Adéyẹmí o ó yá ó ní bá wọn yáwọ́ kú ó sọjọ́ yìí ó sẹ́mi láṣẹ ìdùn ọmọ rẹ̀ onírántí ọjọ́ ìbí rẹ̀ kó wá bú sẹ́kù gíga a máa ga sí lágbára ọlọ́run ọba mi Olódùmarè ohun gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ọlọ́run ọba mi ò ní jó wá pa ọ́ lẹ́kún ó ṣe mí nínú ọgbọ́n nínú ìmọ̀ nínú òye àlékún owó àlékún rere ní mẹ́lọmẹ́lọ ìgbọ́dún ọjọ́ kan ọdọọdún là á rorogbo ọdọọdún là á rọmọ òbí lórí àtẹ ọdọọdún ló ò mọ bẹ ọdọọdún là ó mọ rí ọ òní dòkú wọn ní sunkún lórí rẹ gbogbo. Happy birthday to you Moses Oriowo Adéyẹmí Àlàmú more good life more knowledge more understanding more years ahead of you. Lágbára ọlọ́run ọba mi Èdùmàrè gbogbo ìdáwọ́lé rẹ̀ la máa yọrí sí rere Moses òsọdẹ yìí ó ṣe tẹ̀mí o ìgbọ̀dún ọjọ́ kan ní pẹ̀lú àlàáfíà.